nítorí Fuji ni mo ṣe fẹ́ di bọ́ksà Alao Adékúnlé torí nígbà yẹn ẹni tó pè wá ní kò mọ kan tó bá fọ́n bù Alao kí ló wá bù táàdẹ̀ mọ́ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ láti ìsàlẹ̀ kò dé tábàjì títí tóbi di ẹ̀pẹ́tẹ̀dọ̀ ìjà la máa ń jà kiri olórin náà nù o ayé tí sin Alao ni mo ń wí mo bẹ̀rẹ̀ eré Fuji ní 1983 ni ẹ lọ bẹ̀rẹ̀ dáadáa mi ò parọ́ yẹn tó bá ti ẹ̀kú náà ń parọ́ mọ́ àwọn èèyàn wọn bẹ́ẹ̀ ní kalẹ̀ Alao Adékúnlé mo kọjá ọmọ ọdún mẹ́wàá mo ń lọ sọ́mọ ọdún mọ́kànlá ní Alao mi máa dé bá mi bàbá rẹ̀ gbé bá. àwọn àgbààgbà nínú ẹlẹ́rẹ́ ni mo bá ṣe sílẹ̀ mọ́ náà mi. lóòótọ́ mi ò tí ì dàgbà ọ̀dọ́ sì ni mí ṣẹ́rí pé látẹ̀kọ́ bí wọ́n ṣe ń pè wọ́n àwọn eléré ń ṣeré àwọn eléré àgbà ní Alao mi máa dé báyìí àwọn eléré kékeré làwọn adé báyìí dàmí ńlá gbà Ọlọ́run. Ọlọ́run dàmí ńlá gbà Ọlọ́run ẹ̀bẹ̀ ni ó. àwọn aládé ẹ̀yàdé kẹwòrán àwọn aládé àwọn òkèrè àwọn aládé ẹ̀yàdé kẹwòrán àwọn òkèrè nínú àlàré àwọn òkèrè nínú àlàré ẹ̀yàdé kẹwòrán. Musa Talent ìgbà máa ṣe rẹ́kọ́dù mi àkọ́kọ́ 1993 ni Alao mi máa dé máa ṣe rígi mo rán sí ọdún náà mo ń kọrin lọ́wọ́ mo ń ṣeré ní láàárọ̀ ọlọ́yà Alao Adékúnlé níwájú wa báyìí níbi junction crown níbi ìdí odò ibẹ̀ ní bá mi Àyìndé mi wá sí o ibẹ̀ ni wọ́n dúró sí. èmi dúró ní junction òjògì wa láàárọ̀ ọlọ́yà o ọlọ́run ọba kó bá mi fọ̀run kẹ́ bàbá mi Sule Adétúnjì Olúbàdàn àná ọmọ ajẹ́rẹ́ ẹ̀kọ́ náà ń jẹ́ ni wọ́n jẹ́ nígbà yẹn bàbá Limu wọ́n wá ní Ambali ọlọ́run bá ń fọ̀run kẹ́ Ambali Adétúnjì àbúrò wọn gangan wọ́n ní ọ̀pọ̀ bọ́mọ yẹn ṣe ń fọ̀hún ní Alao mi máa dìbà ẹni kó wá rí mi nílé mo lọ sílé wọn níjọ́ kejì wọ́n ní Sule ṣe rẹ́kọ̀dù ó bàbá Limu kàkà kí n dáhùn omi jẹ́ ló yọ lójú mi èmi náà. kì í má faragun Alao mo bá ṣe rẹ́kọ̀dù yẹn kí n tẹ̀sẹ̀ rẹ́kọ̀dù yẹn wọ́n ní kí n lọ múrin wá mo wá kọrin dé Alao máa dìbà mi wọ́n ní orin eléyìí ṣé rẹ́kọ̀dù mẹ́wàá ló fẹ́ ṣe ni kí ló dé tó yìí ìṣẹ́jú mélòó gangan ní rẹ́kọ̀dù tó kó gbogbo eléyìí jọ. orin àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ yọ kúrò wọ́n ní kí n tọ́jú ẹ̀ kí n sọ́dọ̀ ọjọ́ àjà Alao mi máa dìbà irú eléyìí ìjà náà fi ń bá wọn jà Alao mi bá eré àwáyà sọ o àmọ́ tí gbẹ́tẹ̀ sí ìdánù àgbẹ̀rẹ̀ alárìnrìndé olórí tí ò gbóyà kó tètè sápamọ́ ní kí amọ̀sá mọ́tàkìtì délé olódùn mo pèdè fún orin mo kọrin tó dùn fún odò Alao Sule mọ̀nà gbọ́pọ̀ ńlá dé àgàtú òní Fuji ẹgbà oró lọ
wọ́n kàn ń bínú orí ni Alao máa ló lòdù. Bàbá máa ń bí mi léèrè wọ́n ní kí ló dé sórí rẹ́kọ̀dù rẹ̀. Mọ́lẹ́mí kàn ní kọrin wá kẹ́rù báyìí ni ẹ̀rù ò lè bá wa kí ló fẹ́ kọ. Agbolúwàjẹ Tátàlọ́ Àlàmú àwọn làwọn ṣe rẹ́kọ̀dù wọn Lefty Salami Aruna Ṣọlá tóbi dórí ìbámi Àyìndé wá sí mi olúwayé kí ló wá fẹ́ kọ́ tó fẹ́ bà wá lẹ́rù àní ológe kúrò. Ẹni àjọ lọ́njọ́ náà lọ́hùn bá a ṣe ń lọ lọ́nà àpàdà lọ́bẹ̀ yẹn mọ́ mo ní kí ló dé àwọn bàbá yẹn ń bù wá náà wọ́n ń bù wá. Wọ́n ń bù wá àwọn tó ń kì wá ń jọ kìíní àná kí ni wọ́n ṣe fún wa Sule mọ́nà yìí wọ́n bù wá. Alao adé kúnlé Sule mọ́nà mi ọ̀rọ̀ yìí mo ní kẹ́ máa gbọ́. Ìdí pàtàkì tí ò jẹ́ bí bàbá alájẹ rẹ́kọ̀d sílẹ̀ ni ó sì ti dé ní. Nígbà torúkọ ní àìmọye èèyàn tí wọ́n fẹ́ ṣe rẹ́kọ̀d mi tí wọ́n fẹ́ fún mi lówó ńlá. Mo wá délé mo sọ fún màmá mi mo sọ fún bàbá mi Ọlọ́run fọ̀run kẹ́sàlì àsùnwò ẹ̀gbọ́n wa. Èèyàn ní wà láyé yìí kọ́ má má lálámọ̀ràn tó wọ́n aṣùbù. Gbogbo mọ́tò báyìí Alao máa ní bàmí wọ́n lọ sọ́kò parun ni. Bàbá mi wá sọ fún mi pé nítorí owó àwọn tó ń fẹ́ fún ẹ lọ́wọ́ lẹ́nu ní bọ́nà wà tẹ́lẹ̀ kó fẹ́ ṣe rẹ́kọ̀dì ẹ. Àwọn bàbá yìí wọ́n wò bóyá màá láta bóyá kò nípa wo wọ́n kówó lé Sule mọ́nà mi wọ́n rówó wọn níṣẹ́. Owó sì wá ń wọlé wọ́n wá pè é o pé kó wá ṣe rẹ́kọ̀dì òyìnbó náà bòójì sí tẹ́lẹ̀. Alao Adékúnlé máa ní ìbá mi o olórin Fuji mbélòó ló ń dúró dẹ̀rù ẹ̀ Sẹ́ríkì. Ráà tó ṣẹ́jú pé rẹ́kọ̀dù mi ti ta 200,000 ẹgbẹ́ bẹ́ẹ̀sì wa. Ráà tó ṣẹ́jú pé rẹ́kọ̀dù mi ti ta 2 million ẹ kọ́lé fún mi. Èèyàn tó ṣe rẹ́kọ̀dù lọ́jọ́ yẹn tí ọmọ bóyá òun máa pawó bóyá kò ní pa owó tó kówó lé ẹ owó wa ti fẹ́ máa wọlé báyìí. Ìgbà yẹn náà wá rí ẹ Sule mọ́nà mi ẹ má ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ò máa fẹ́ rú ẹ̀ òkúnlé Sule mọ́nà mi Alao. Òròlé ayé Dékúnlé lálálá òròlé ayé òròlé ayé lálálá òròlé ayé. Àní bẹ́ẹ̀ bá ń bẹ láyé tí o bá ti lálámọ̀ràn Alao máa ní ìbá mi tó wá ṣubú. Tó bá dẹ̀ tún máa lálámọ̀ràn make sure pé ẹni tó fẹ́ sọ̀rọ̀ fún nǹkan tó fẹ́ sọ fún Yésù lè mọ́nà mi Alao. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òní sọ pé n tó ń sọ yóò yé mi wọ́n kàn ṣáà ńlá ni wọ́n sọ kankan ṣá. Tó o bá wá ṣubú tán wọ́n wá sọ fún ẹ pé nígbà tá a sọ fún ẹ ṣe báyìí ìwọ náà ṣe fi lẹ́lòmíì. Ìyẹn túmọ̀ sí pé wọ́n lọ́pọ̀ lọ Sule mọ́nà Ìbàdàn mi Alao. Gbogbo àwọn tọ́jú mi lọ lágbọ̀lé Fuji ní mo mọ̀. Ṣùgbọ́n ó tọrọ tẹ́rí yẹn Sule mọ́nà mi o ó máa ń kóró létí ló jẹ́ kí n máa lọ tèmi jẹ́jẹ́. Dékúnlé mi ò fẹ́ wàhálà kúnlé Sule mọ́nà mi Alao. Rògbòdìyàn lọ́tún lọ́sì Alao máa ní bàbá mi ò fọwọ́ sí mi ò fẹ́ bẹ́ẹ̀ rárá. Ìgbà yẹn ni mo wá fẹ́ bọ́ta mo wá fẹ́ máa sọ òtítọ́. Ṣé gbogbo èèyàn ló fẹ́ gbọ́ òtítọ́? Béèyàn bá sọ tòótọ́ pa mí ẹni tó fẹ́ràn mi ò ní fẹ́ gbọ́. Ní kúkúrú
Dẹ́kunlé mi èmi lọ́mọ ọbẹ̀ ń tijú. Aráyé sọ pé ọbẹ̀ òmu o. Wo bí èèyàn tó dà bẹ́ẹ̀ lẹ́mú lọ́jọ́ sí. Ìpọ́n ló gbé bọ̀ wá sílé. Èmi tí ní kẹ̀kẹ́. Èmi tí ní kẹ̀kẹ́. Débi táyà mọ́tò rẹ̀. Èmi àwa bẹ́ẹ̀ ni ìkan jà kí mo lówó. Tí má ṣe lówó òun kọ́nà. Tí mo wá ní mo lówó. Àwọn tó fún mi Alao máa dìbò àwọn Sule kíni kan ṣe. Bí má lówó lò ní Alao Adékúnlé máa dìbò mi ò ní ṣe wàhálà mi ò ní pariwo ẹ̀yẹn jẹ́ ńlówó náà. Nítorí pé èèyàn tó lówó kò dédé lówó kò jábọ́ láti sánmọ̀. Àwọn èèyàn ṣáná fún Sule mọ́nà mi Alao kò ní tán lọ́wọ́ yín ẹ ò ní wàhálẹ̀ lọ́lọ́lọ́wọ́ bá mi. Bí mo ṣe débí àwọn ọmọ ìyá mi ọ̀gbẹ́ni fún mi lówó èyí ní kan pé 1 million fún mi mo fi sára olùgbà kí ló ṣẹlẹ̀ mi ò lè jókòó mi báyìí náà àlàyé ní pé 1 million fún mo fi sára. Iyì ló bá ń borí bẹ́ẹ̀ ṣe Alao Sule mọ́nà mi ọba onímọ̀ ẹ̀jẹ̀ o. Ibi tí mo bẹ̀rẹ̀ Fuji dé àpọ̀lẹ́wà rẹpẹtẹ láti 1983 nínú gbogbo wa mo máa wọ́n contemporaries mi Alao ṣùgbọ́n èmi kọ́ ní ìmọ̀ ìyànnà ẹ̀ fún gbogbo wa ẹ ṣáà máa ṣe fàájì wa lọ èmi ò ṣàfẹ́ wàhálà àtòrí ọlọ́wọ́ bá lọ́tún lọ́sì níwájú lẹ́yìn. Oníwà tá a máa kọ́ Sule mọ́nà mi ẹ má ṣe jẹ́ àbárawájà. Mo tún kọrin pé ọmọ ọbẹ̀ ń tijú aráyé sọ̀pá ọbẹ̀ òmu o. Ẹni dàbẹ̀ fẹ́ lẹ́mú lọ́jọ́ sí fọ́lọ̀ pé ọmọ ọba kò fọ́ rí. Ẹ má ní mo fọ́ o, mi ò fọ́ o. Yes. Ìkọ́pọ̀ tá a máa ṣe sẹ́ mo lè máa lo aago olówó ńlá mo lè máa wọ bàtà olówó ńlá o torí pé màá máa ṣe báyìí pé kó tó alára mi mo lè máa wo olówó ńlá ṣùgbọ́n tí n bá wọ aago 1,500 naira original ni. Mo ní mọ́tò sí mọ́ ní ìbátàlì mọ́ èèyàn ló fún mi ní táyà sí èèyàn kan fún mi ní bọ́dì sí àwọn kan náà fún mi ní sẹ́rìn tó fi di mọ́tò kí wàá máa gawú mi ò gawú bàbá níwálé èmi náà wọ́n padà dolówó ẹ̀yin náà ẹ ò ní mówó tì. Thank you.